abi amaye mo dupe fun yin lori yaya gambari o mo dupe lori yaya gambari o te ba mi save life re o te je ki yaya gambari ki de ti mi ri mo mo dupe fun yin o e seun gbogbo abi amaye o mo dupe fun yin olorun ni fe yi sile omo ti inu ni kagbako omo ti inu ni sori buruko omo ti na ma pade alanu a alaje adebare okan mo dupe o mo dupe ma binu po ni gbogbo ebu ti yaya bu yin o gbogbo awon ti yaya bu patapata o e dariji yaya o e daku mo ti to bi olorun mo fi be yin o mo fi ti to bi olorun mo fi be mo fare arin mi arin mo bo sara mo fi be yin e daku gbogbo eyin ti yaya soro odisi o be latori imamu lori titi je gbogbo awon afa la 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 lu lori gbogbo awon chief imamu lori e daku o ba lori mo yi ka o tun mo yi ko se e daku tori olorun e ba mi dariji ya gambaju omode ni o ya yo le mi wahala ba je doko ba mi dariji o to ni popo mo yo le mi wahala ba yi ni ki aya to kuro ninu ile ko to kuro ninu ile ko to pe saidi pe popo keru popo ponu ile ko to di gba yen o ya saidi o ni ko se video kan o ma e gbe mori gbo npa ni bi boye gbe sisuka ni be mo emi sa gbo oro yen to pe jarake se pa people jade esi ke ke ko lo se ko pose ko jarake mori he mori ya ya won ta lo fe bu se o habib lo fe bu won ni ko jara ke ah mo ni aya da kun mo try sinu mi mo ri ka sin babe e ti jade sanu mi mo bere sin ni be aya ya yo gbo o aya lo se video yi mo lo bi ti aya ti lo se video yi mo lo mo video yi mo lo pa je mo lo ba video yi je egbon re kan wa lodo won to wa ki wa ngba ye egbe kan le je ni mo wi igba ti nje si anu ka wa ti mo soro yi pe video yen gangan lo mu aya binu ko le mo pe egbon re te gbe na de je ni pe lo to ni pe mo ba video yen je ni joye to gbogbo be ma ye mo dupe fun yin mo dupe fun yin ba mi save life yaya o mo dupe fun yin omo ti yin o di ku eh ni sagba ko omo e ni fawa de ni sawa ti omo o gbogbo eyin mo mu lo ni gbogbo ya fagbagba mo dupe fun yin egba mi o e sanu mi o e ra ko e ba mi sanu yaya ka gbogbo se yaya ah saidi si tu ka gbogbo se yaya o saidi si tu ka gbogbo se yaya o la ro ni daji aro yi ti mo pe te pe ni daji yi te pe ni daji yen ti pe ah ni na te bi ta ti do charge setting ibi do charge setting yen lo mo yen gbe phone yen wa ni pe pe e pe ni daji ti se ba wo ago a da bi ago maru abi pa ko fa koja ni ago pe fa daji yi ni mo de so fun yin. Mole le paya poduku ah mo ni e dako yi gan le lo se yesu mo ye ta fokan bale mo ni e fokan bale ro fi da ko bale emi ma mo kan ma ba so tutu si yi ni mo kan ra mo so tutu kokan yi de bale ni emi fe mo ko mo fe mo mi kuro ohun lo ja ki gbera ti mo wa mo mi kuro bere ti mo mi kuro bayi a fa sai do mi jorun yi o mo ko mo ro se ya ga ba ni o mo ko mo ro so mo mi o e gbo wa Nigeria ye gba bi o mo ko mo ro so mo bi sharu bi ọmọ ọkùnrin ẹyọ kan tí mo rí tọ́lọ́ fi ṣàánú mi náà nìyẹn o ẹ ṣàánú mi o gbogbo ayé ẹgbà mi ẹyọ mi rere ẹgbà mi ẹ ṣàánú mi ẹ wọ ọkùnrin àdàmọ ẹ ṣàánú àwọn ọmọ tí yóò mi sin àgbákò ọmọ tí yóò pàdé aláàánú wọn pàdé aláàánú wọn pàdé oríire o ẹ ṣàánú mi o ọlọ́run àdó ti yí o ẹ̀dákun ẹ ṣàánú mi o ọlọ́run nípa lẹ́yìn náà ọlọ́láwa ilá mi láàrin ilẹ̀ ẹ̀sẹ̀ ṣe mo dúpẹ́ fún gbogbo gbogbo àgbáyé mo dúpẹ́ fún gbogbo ọmọ nàìjíríà rere o gbogbo àbí rere mo dúpẹ́ fún gbogbo yín o ìyá bí abáyé mo dúpẹ́ fún yín o ẹ ṣeun ọlọ́run ní fi yín sílẹ̀ o. Sàlámù àlékún gbogbo ọmọ nàìjíríà o mo dúpẹ́ o mo dúpẹ́ fọlọ́run o gbogbo ọmọ nàìjíríà bá mi dúpẹ́ fọlọ́run o mo dúpẹ́ fọlọ́run o wọ́n ní máa ń téèyàn bá lè dúpọ́ fún ọmọ ènìyàn kò lè dúpọ́ fọlọ́run gan-an tọ́da wa tọ́da mo dúpọ́ fún yín o pàápàá jùlọ ẹ̀yìn ẹbí ọmọ yé mo dúpọ́ fún yín mo dúpọ́ fún yín o aláàjì sakiru dín ẹbí àdébáre ọ̀kan lọ́mọ ọkùnrin mẹ́wàá yín o òṣìṣẹ́ náà ọlọ́run fún ẹ ṣe o ṣeun o aláàjì sakiru dín ọ̀kan lọ́mọ ọlọ́run ọba abamita àwọn ọmọ ẹ sí lágbára ọlọ́run àbúrò oníṣẹ́ àwọn ọmọ ìkankan náà àwọn ọmọ ẹ lágbára olúwa wà lórí ẹ ṣáídì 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 orúkọ ọgbọ́n fídíò tó ṣe láàárọ̀ yìí
lalẹ o tun wa mo mo o tun wa de mo amale o ri ko duwa o mo pe ogbon ogbon le mi na ni mo lo fun e hein ogbon la lo fun e aro be so ritu ka le ba fi ro mo wa jagba yin a si ro mo wa jagba ba yin omo mi si wa lodo mi bayi a o se won o zaidi bi to bo ro ya ga gan bayi bi to ba de o wa mu London o fi tan omo titi yo yo fi tan o de gba imo yo wo lori omo de yi o wa so ya ga gan bayi o wa so di instruments o wa fi omo o tete mi pawo ah zaidi si du lagbara olorun ba awon mo se yan won ni wulo fun lagbara olorun gbogbo gbogbo ko ti a fori gba to ti omo temi o ti titi to ti ya ga ma gbo si le gba ohun e bayi ara o ko tu se nkan mi ma iwo lo ma nkan ki nkan to lo opuro ni e to ma gbo osegun abasu e keni e ara bo si de ni ah sai di jiju ara buru ni e en te ba de ti o sa ah so bi a si ti da onu to hun amo gbogbo to gbogbo ko si ara fori ro ta wo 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 lo ti si lagbara olorun awon mo re mo fo ni baju be lo lagbara olorun gbo awon mo re lebi to ti be ati to pa si lagbara olorun awon mo re won ni wulo fun laye ti lorun ah saidi o de mu igbesi aye yaya o de be daru igbesi aye ye igbesi aye ni ye yaya o ni daru awon bi amaye won ti sayun mi eyan bi amaye mo dupo fun yin o gbogbo si aye pata ah omo ti mo bi iya lojo ko le mi oro ko la fun oro sai lo ji gbogbo yin mamu lo ni e da ko e fori yin dori to lohun e ba mbo e ba da le ji aya oba wa ba lo ni sheu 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 wala o ya se mo kamenas olohun wala o ya se mo kamenas e gba lori oye na o baba zulu ko rene ni to imam gamari ah mo dupa fun yin adua yin ba o mo dupa fun yin na adua yin ba ah imam suleiman e gba lori e gbo ni to ba le ke ma gba lori ijoba na lagbara olorun eyin le je ma so nto hun adua yin ba gbogbo aro pata asubu ile ma nse pe ko ma mi yo mo mi jade la be saidi ọrọ ilẹ yọ adúlá yín gbà o mo dúpọ fún yín o gbogbo ẹran máa lè ìmọ̀ mùkàn àbárí pátá mo dúpọ fún yín o dé gbogbo ẹ àṣàyè tí o dẹ̀sọ ọmọ mi di o sọ ọmọ ní níbi níran o wá sọ ọdọ máa lè nílé àwọn tí wọn tọrọ sí sọ gan sí wọn sọ pé máa lè ní ẹyà tí o dẹ̀ rí bẹ́ẹ̀ ṣáìdì ìwọ̀nù ọlọ́run o ṣáìdì ah pẹ̀lú ògbó ọlọ́run mo ṣe sọ̀rọ̀ yìí ah wíbẹ̀ jẹ́bẹ̀ oṣù tí ó lé ẹ̀. saidi sori bó ṣe ń pa àwọn òbí mi lẹ́kùn tó ń sunkún báyìí ní agbára ọlọ́run ìgbésí ayé tiẹ̀ náà wà fi sunkún lórí àwọn ẹni o. agbára ọlọ́run yóò sunkún. saidi shitu bó ṣe ń pa àwọn òbí mi lẹ́kùn tí wọ́n fi ń sunkún báyìí ní agbára ọlọ́run ìwọ náà sunkún lórí àwọn ọmọ ẹni saidi shitu o. torí pé aburú ló ń ṣe fún gbogbo ayé aburú ló ń ṣe fún gbogbo àwọn èèyàn saidi shitu ó wá fi ìlú òyìnbó tàn mí títí mi ò mọ bóyá àfọṣẹ ló máa ń lò fún mi kí nìkan tó máa ń lò fún mi ganan tí bá ti gbóhùn saidi ẹyin ayé tí bá ti gbóhùn saidi ara mi á máa gbọn ni kódà àwọn òbí mi wọn ò jọ mí lójúmọ tí saidi bá ní kí n ṣe kan tí mi ò bá ti ṣe gbogbo ẹyin ayé ẹyin abiyamọ ara mi ò kí n balẹ kódà àwọn òbí mi ni wọn jókòó yìí nígbà míì tí mo bá wà nínú yàrá tí saidi pè mí pé ti lọ bú àáfàá bí ẹ ti lọ bú àáfàá kan ọ kí lọ parọ́ mọ́ àáfàá kan ìgbà mi ti bá wa gbé sí spíkà kí bá a lè máa gbọ́ gbogbo so àwọn náà máa ń gbọ́ dáadáadáa nígbà tó ní kí lọ járá kí ṣe wà bíbù tó ní kí lọ bú ṣe wà bíbù nígbà tí mo ṣe wà ń lé pẹ̀lú àwọn òbí mi ó wá pè mí ó ní kí lọ bú ṣe wà bíbù èmi wá fi sí spíkà àṣà àwọn mọ́mí mi ń gbọ́ nígbà tí mo wá kọ́ọ̀tù kọ́ pẹ̀lú ẹ̀ àwọn mọ́mí mi wọ́n ní jọ yàyà ṣàánú mi má bumu dirun mọ́rí káàzì àáfàá rẹ ni ìbẹ́ni bàbá rẹ ti jáde ṣùgbọ́n ẹ̀yin abiyamọ ayé ara mi ń gbọ̀n
Koda, bi ti mo tin se video lowo, ma mi. Ah, won tu wa da video yen ru, sibe sibe na mo tu sa lo bomi lo se video yen. Ah, Saidi Shitu. Saidi Shitu, gbogbo omo re, omo ti e de nbe. Won be o se ni to nwa won, aye kokun nwa won Saidi Shitu. O wa sirin, o se nkan re kan fun mi laye. Afi nkan to wa fe fi se fun mi ni pe bayi ni si pe ko pa mi Saidi Shitu. Se o to ye kan fi so mi leson niyan Saidi Shitu. Laduru gbogbo ti o foju mi yi laye. Laduru epe to mu awon eyan gbe mi se. E lo bere lowo awon eyan ni adugbo wa. Mi o melo le mi. Melo lara mi le soro. Eyan bi amọ ti ba ti gbohun Saidi Shitu lara mi ma gbon. To ba ni kin se kan. Ah. Olorun Saidi Shitu lagba Olorun. Gbogbo awon omo epata wa foju sukun won ni o lagbara Olorun wa foju sukun gbogbo awon omo eni o Saidi Shitu wa foju sukun awon omo eni o Saidi Shitu wa foju sukun awon omo eni o Saidi Shitu wa foju sukun awon omo eni o o tu wa bi awon omo mi o pe won ni daji yi nitori pe ka awon omo mi ko ba le rescue mi ko ba le lo gba mi le lo fi wa tun e ti won fi be o wa record won o tu wa pie won ni ebe la oshika ko le je ka rona lo ye gbo won ni ebe la n de oshika ka le jo rona lo oshika ni wo won be ni ko ma ba pa mi won tu e ko ma ba pa mi ka won fi ri mi jagba ah gbogbo yin te se tanodi gbogbo yin te se wahala bi ti baba mi fi ri mi gba ti ya mi fi ri mi gba gbogbo yin patapata e ni radon wo gbogbo yin patapata e ni mo nira gbogbo yin patapata abuwo ni de bayin Saidi Shitu Saidi Shitu se bi ngba to rowo mo to bi ti tele ngba to lu lowo mo bi ti tele ngba to rowo mo Saidi Shitu se bi tori e lo fini ka open guide your way tv wo lo open stay with true tv wo lo open guide your way tv Saidi Shitu Saidi Shitu Saidi Shitu tori owo yin na ni o memorize o gbiyanju lati memorize awon page yen ni lati ma fi gbowo ni Saidi Shitu o wa baye mi je Saidi Shitu gbogbo awon wa sepe emi na tun sepe lera mi iwo na tun sepe lera e lori kini Saidi Shitu Saidi Shitu ah Saidi Shitu o de simi de mi to simi de yi o simi debi to simi de yi o simi debi to simi de yi Saidi Saidi o yiri eba laye gbogbo aburu re ori omo eyin o dale lori adonwa aye yo ma je ti e Saidi gbogbo agbeko aye yo ma je ti e o atawon mu e ise to mo pe mo nse to n gbe fun mi ki ma bu awon agbalagba Saidi se bi ise gidi ni se bi ise re ni jo tori tolorun Saidi jo gbe awon mu e oda omo ko bi obirin yen jo je ko si fose kan ka le mo pe ise gidi lo n gbe fun mi ijo tori tolorun Saidi omo re obirin ijo tori tolorun je ko se gbogbo to ni ti ma se bi esin ni ijo je ko mo re se fose kan jo jo je ko mo re se fese fun ose kan pin ri ko mo ti e se ko fi bu gbogbo awon to ni kemi na ma bu Saidi Shitu re baye mi je ilo oyinbo fi tomi nigba to wa ri ko ti baye mi je ton the next ni pe ko wa pa mi Saidi Shitu sori pe Olorun fun ese Olorun gba mi lowo e bayi gbogbo eyan bi amaye mo ma dupe yaya gambari tani mi melo le mi ti ma soro sawon baba mi ah baba balu lo ni Saidi ni o lo ti mi mo mu lo ni Saidi ni oni ko si kokan o lesin ni to ba ti ba mi soro ara ni ma gbon ni ba ti ba mi soro ara mi ma gbon ni koda mo beru Saidi Shitu ja awon obi mi lo awon obi mi lo joko yi won le bu koda Saidi Shitu nigba mi ti gbadi mo ba won ale to ba pe mi ti lo gbo awon eyan ti ma gbe ni speaker nigba ti mo wa nile Saidi Shitu to ba pe mi ba awon ti ba gbe ni speaker awon mi na ma gbo Saidi gbe awon mo e jita ko wa gba alqurani dani ko wa so fọlọn pe Olorun to ba je si pe o ran yaya ko ma bu gbogbo awon eyan Saidi Shitu ni gbogbo kawon mo e ko ku mo e loju gbe won jade ta gbangba bayi ko wa gbe won se pepe to ba je si pe iwo Saidi Shitu ko lo ran yaya gambari ni se gbe gbogbo awon mo e ni ko ku mo e loju and then
iwon lo wa ko lu fe se fun mi side si tu jo tori to lohun passport mi to gba jo ba mi ja pada gbogbo ona bo ba si fe se tu ba mi ja passport mi gba ba mi ja passport mi gba o ba mi ja pada side si tu o side si tu lori buruku ni e o o fi oruko mi gba owo side si tu o se visa fun afari di one aye ni gba o se visa fun on towe fun sedi tu o de foruko ti temi o de fin gbowo ki lo de to le daruko lori program pe afari li one aye ni gba atemi lo fe won lo si lo fe gbe travel ki lo de to wa daruko temi ni kon saidi si tu o wa foruko temi o wa fin gbowo saidi si tu awon yan wa fun e lowo awon yan fun e lowo saidi si tu kaka be gbogbo ona ti pa mi lo tun wa wa tori awon asiri re to wa lowo mi tori saidi si tu mi o mi lati tu asiri e gba asiri e to wa lowo mi lo to gbogbo to nse laye gbogbo to nse laye pata eyan gbodo fe ti gbo pe ah ohun ti ohun teni to so pe ohun se suna koda o ti ba suna je patapata tori pe ohun ti saidi nse ah labi orun ah en ya mi o ro pe saidi believe pa le ti amon be saidi si tu ohun lo open guide away tv saidi si tu olowo kun stay with me tv ohun lo fi mi sibe ki ma control re sugbon mo ti jagba mo lowo o ti yo mi ku lori maadi mo ti ja mejeje ye mo ti jagba mo lowo eyan bi amaye ejo tori to lohun e sanu mi e foriji mi gbogbo eyan ba mi ni lohun ejo mo ti wa pelu awon obi mi e seun gbo mo dupe alaji okan lomo ah e ni mo nira e ni ri damu wa lo ni de bayin se ti e ri nibi to ode yi gbogbo eyin ti mo se to ba ja si pe te le fi mi kuda bi a ke fi mi se won odun kan abe won odun marun lo ma fi ton ninu yi mo ready gbogbo eyin ti mo se patapata ejo mo ti pada sile ejo tori to na e sanu mi ti se di baba mi so mo ma n gbon ni to ba ni kile to ba ni kile o se ko mo ma n gbon ni mi o teru to so nkan to wa la ngwa ti said mi o to eru to so sita òun ló wá ba débi pé saidi si tu wa rẹdi láti pa mí báyìí saidi dúró tán láti pa mí ni ó dúró tán ni ẹyin abiyamọ ayé ah saidi si tu ayé rẹ ò ní dá o ayé rẹ ò ní dá o saidi si tu ó wá ń sọ pé torí pé wọ́n fún mi lówó saidi si tu ṣe bí ajọ́ plan yẹn ni saidi ó ní kí n máa parọ́ wípé àwọn àfáà fẹ́ fún mi ní 5 million naira nígbẹ́ kí lè máa fi kọyìn sí ẹ̀kọ́ balẹ̀ rówó gbà lọ́wọ́ àwọn èèyàn saidi si tu yẹ bí ajọ́ plan yẹn ni saidi ó wò dé bẹ̀rù ọlọ́run saidi wọ́n dúró èpè táwọn èèyàn ṣe fún mi lórí stay with true tv wọ́n dúró èpè táwọn èèyàn ṣe fún mi lórí get away tv saidi ṣé bó fi ń gbawó ni saidi saidi ó dẹ̀ sọ pé mi ni mo ni true tv olémi ni mo ni get away tv saidi ah saidi ó ní sóríire saidi ó ní sóríire saidi ò ní ṣe oríire bó ṣe èmi ni mo ní true tv èmi mo ní gàdéwé tv saidi ó di ẹparọ tó tó báyìí ṣèbí ńgbà tí o rówó méèkì mọ dáadáa bíi ti tẹ́lẹ̀ ńgbà tó o ní fífà sí mọ tó o rówó méèkì mọ saidi si tu o lo fi open stay with true tv àti guide your way ó di ẹgbẹ́ mi síbẹ̀ gbogbo fídíò tó máa ń sùn bẹ́ẹ̀ ìwọ ló máa ń kọ̀ tiẹ̀ nítorí kérò bá lè wo kí ọba lè rí fífà tó bá ti dalẹ̀ tó bá máa sọ̀rọ̀ lórí ẹ̀ saidi si tu o de se bayi o wa se bayi tan lẹyìn gba to wa lomi niloku lo tan saidi si tu o ti wa fẹ pa mi ṣe o tẹ ko ṣe fi mi ni saidi ṣe ikulu wa kan saidi ṣe ikulu kan saidi o ni jere gbogbo awon ọmọ saidi o gbogbo awon ọmọ ni latupọ tan re saidi si tu saidi sẹ saidi de ọmọ ẹ jade akọ bi ọmọ ẹ kọkọ gbọdọ ṣe saidi si tu o tọ́mọ̀ kọ́kọ́ bàbá àkọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ mi o ìkọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ mi o lórí ẹ̀pẹ̀ táwọn èèyàn ṣe pẹ̀lẹ́ èmi ò kí sùn o èmi máa ń wa ẹ̀pẹ̀ yẹn pọ̀ lórí ẹ̀ ni o ní ọjọ́ kẹ́pẹ̀ yẹn jẹ ọmọ yẹn bàbá ti jẹ ọmọ yẹn ṣùgbọ́n kílẹ̀ òkúlẹ̀ abiyamọ ẹ̀jẹ̀ tí mo dà lé lórí ọlọ́pẹ́ pípa ló wá kù saidi ah ìkọkọ gbọdọ ṣe yàyà o yàyà wà o fáwọn tẹtẹ gbà ẹ fáwọn ní ìkọkọ o
Saidi,
tu ba gbe akobi omo re jade tori o so pe akobi omo re o ju mi lo tu ba gbe akobi omo yen jade saidi pe ko si kan ti mo nse fose kan saidi o ni sorire o ko ju mo ma akobi omo yen ko ni sorire akobi omo yen a se agbako laye akobi omo yen ori buruku di baka kiri aye saidi saidi tu ba mo pe ise olorun ni mo nse tu ba gbe akobi omo yen jade ko se be o se ni tin bo ba lorin imomu lorin okay se bi lu temi niyan saidi ti tu so fun mo ko bu oba lu eko to ba so fun saidi ko ni ta fun e gbo afa to ni ki bu saidi to ba so fun mo ko se saidi ko ni ta fun omo yen olorun ma fi pa ilekun olorun wa wo la pe o gbogbo bo se se mi ah saidi tu o ni kure o ni sun re gbogbo omo e pata won sukun lori e ah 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 saidi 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 o to olorun.